Eyin temi abeti gbo ni Afri Chatta Film Village Ibelawa bayi ni odo Ibrahim Chatta. Ni akoko na tani Ibrahim Chatta je ati wipe iru nkan wo ni amo Ibrahim Chatta si. Ibrahim Chatta je gbajugbaja osere ori itage lorilede Nigeria to si je ilumoka. O je gbajumo ninu awon tin se ori itage bo je ipele boys arugbo abi afa abi babalawo gbogbo e ni o mo se daada ti o si matayo nibe. Ibrahim Chatta je okan gbogi okan pataki ninu awon tin se ori itage ibe ni a wa ni Film Village Chatta Film Village Afri Chatta Film Village Belawa bayi biba yi ni won tin ya awon cinema cinema lorisirisi to je wipe ti e ba wa nbi bayi ti won ma fi ya cinema lati ibere de opin e o ti e ni mo wipe ibi bayi ni won ti ya nitori pe e o ni kuro ni bi bayi ti won ma fi bere sini ya cinema lati ibere de opin ko ni lo wipe a sese tun lo si iboro mo ewo awon ile lori ruru ni won ko si bi bayi awon ile igbalode be na ni won ko awon ile atijo e je ka se afiwon ayika ati gbogbo ohun ti nbe ninu ibi bayi ewo ile yi bi o se lo bi ola olohun ti abanika so ipe ka ti egekere ile ti an wo yi a to bi 300 acres of land ewo e je ka lo si awon ibi ti awon ile atijo wa to dabe ni pe bi ilu ni ti e ba wo latokere ati pe te ba sumo nitori pe kin se ile kan ohun lo wa nbe bi odindi ilu ohun ni a fe mu yin lo wo e wo bi ona se lo salalu lori ile bi gbogbo e se teju ferefe e wo ibi ti igi ma wa igi wa nbe ibi to ye ki won ro won ro ibi to ye ki ile wa nbe e wo ibi ti a nso ibi awila de yi e wo awon ile atijo ewo bi won se ko ewo bi o se ri ti a ba ni ka wo finifini ipi bayi gangan o to se bi odindi ilu ninu ere ori itage be ni o to bi odindi ilu ninu ere ori itage se ri wipe ere ori itage ti le wa ti ile Yoruba ati ti Nigeria lapapo ti mu otun otun oju tutun wa ewo awon foundation ti won sese yo nitori pe ise o si ku ati pe ise po si bi bayi lati se ewo awon ile bi awon ile atijo awon ile Fulani atijo ewo bi won se se awon ile yi ewo bi o se ri se ri pe ise o po ni bi bayi ti e ba fe wo oniruru ohun atijo abi ohun asa ati ise ile Yoruba wa e le wa si bi bayi na ke wa wo ke wa fun oju yin lo nje o e wo gbogbo e bo se lo bi ola Olorun ibi je ibi pataki to ye pe enikeni to ba nse ri itage yala ti e se ri itage ni amo e fe noju e fe foju yin lo nje lati wa wo ohun ti awon asa ati ise wa ti won ti se ati ohun to je ohun atijo eyi ti e o ri ni igboro e le wa si bi bayi lati wa se ayewo lori re lati wa wo daada e wo gbogbo ibi bayi e wo bi won se ko se ri pe e n ri awon ile kan ti won o ti ibo lori ti won se nko lo ise se n lo lori re Ibrahim Chatta to fin ye wa wipe Film Village ti ohun ko yi wipe iran ojo pepe ni o ti pe ti ohun ti ni oyun Film Village sinu ti Olorun si wa mu iran yan wa si imuse ni odun yi adupe lowo Olorun to mu oju wa ri Film Village ti Ibrahim Chatta sese se yi ise se po si bi bayi o eyin onile ise nla nla ati olokowo kekeke e gbianju lati ba Ibrahim Chatta dowopo lati tu je ki gbogbo e ko ru gogo si adupe e se.